Igbakeji Gomina tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkó tó ti lérí pé òun yóò sá kúrò ní Nàìjíríà bí wọ́n bá fi búra fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Alhaja Sinatu Ojikutu, ó ti jẹ́ kó di mọ̀ pé òun kò ní sá lọ tàbí fòpin sí jíjẹ́ ọmọ Nàìjíríà mọ́ gẹ́gẹ́ bóun ṣe ṣèlérí tẹ́lẹ̀ o, nítorí tó láwọn àáfàá wọ́n ti bá òun sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní káwọn èèyàn gba òun lọ́wọ́ Tinubu o, nítorí ó ń fi ikú wá òun kiri láti ọdún yìí. ẹ rántí pé Ojikutu ti pariwo tẹ́lẹ̀. Ojikutu tó jẹ́ igbákejì gómìnà Michael Ọ̀tẹ́dọ́lá nípínlẹ̀ Èkó lọ́dún 1993, ó ti pariwo síta tẹ́lẹ̀ pé bí Tinubu bá fi jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún yìí, níṣe lòun yóò sá kúrò ní Nàìjíríà tóun kò ní jẹ́ ọmọ Nàìjíríà mọ́. ṣùgbọ́n lásìkò táwọn èèyàn ń retí pé kí màmá náà ti sá kúrò ní Nàìjíríà lẹ́yìn tí Tinubu ti jáwé olúborí, ni ló máa bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ wípé ìlú ti yí o, òun ti change, òun kò gbé ìgbésẹ̀ bí ẹ̀ mọ́ o. nínú ọ̀rọ̀ tó bá ìwé ìròyìn The Punch sọ, obìnrin yìí ní mi ò fi ṣeré pé mo fẹ́ kúrò ní Nàìjíríà nítorí mi ò lè gbà kírú Tinubu ṣe ààrẹ lé mi lórí. Kódà mo ti parí ètò lórí rẹ̀, ṣùgbọ́n àwọn àáfàá àtàwọn ìjọ mùsùlùmí lẹ́kọ̀ọ́ ni wọ́n pẹ̀tù sí mi lọ́kàn pé kí n má ṣe ṣe bẹ́ẹ̀. Kódà àwọn àáfàá jẹ́ kí n mọ̀ pé kò bá òfin Islam mu láti ní mi ò jọ ọmọ Nàìjíríà mọ́. wọ́n ní nítorí bí wọ́n ṣe ń fikú wá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí wọ́n fi ń fikú wá kiri tó nílùú Mẹ́kà tó jẹ́ ìlú abínibí ẹ̀, kò ti torí rẹ̀ sọ pé òun kì í ṣe ọmọ Mẹ́kà mọ́. wọ́n ní gbogbo nǹkan tó bá wà láàrin mi àti Tinubu kájọ lọ yanjú ẹ̀, ṣùgbọ́n mo sọ fún wọn pé Tinubu ni kí wọ́n lọ bẹ̀ o, nítorí pé mi ò mọ nǹkan tí mo ṣe fún un tó fi ń yẹ̀yẹ́ mi tó fi ń lépa ẹ̀mí mi kiri tó bẹ́ẹ̀. ohun tó bẹ̀rẹ̀ wàhálà èmi àti Tinubu ni àsìkò tí bàbá Ọbásanjọ́ wà nípò ààrẹ tóun wà nípò gómìnà lẹ́kọ̀ọ́ tó ń bá bàbá Ọbásanjọ́ jà. ìgbà kan wà tó Ọbásanjọ́ fẹ́ wá sẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni wọ́n pè mí síbi ètò tí wọ́n fẹ́ ṣe. láti ọjọ́ náà ni Tinubu ti ń kanra, ó ní mo súnmọ́ Ọbásanjọ́ tó jẹ́ ọ̀tá òun. lọ́jọ́ kan lọ́básanjọ́ tó wá ṣe nǹkan lẹ́kọ̀ọ́, wọ́n pè mí síbẹ̀ nítorí mo wà nínú ìjọba Ọbásanjọ́ lókè nígbà yẹn. ṣùgbọ́n bí Tinubu ṣe rí mi níbẹ̀, níṣòro ló ní kí wọ́n lé mi jáde tó yẹ̀yẹ́ mi. bí mo ṣe ń fìbínú jáde, níyàwó ẹ̀ Olúrẹ̀mí Tinubu sáré dá mi lọ́nà tó kúnlẹ̀ wọ̀ síwájú mi tó ń bẹ̀ mí pé kí n jọ̀wọ́ kí n má ṣe sọ ohun tí ọkọ òun ṣe fún mi fún àwọn oníròyìn. lóòótọ́ ni mo fẹ́ lọ bá àwọn oníròyìn sọ̀rọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí Olúrẹ̀mí bẹ̀ mí ló jẹ́ kí n dákẹ́ kí n má sọ nǹkan kan mọ́. yàtọ̀ sí èyí, Tinubu tún kórìíra ọkọ mi nítorí pé ọkọ mi ń sọ pé bó ṣe ń ṣe àwọn ojúlówó ọmọ ìlú Èkó kò dára, àti pé bó ṣe ń ṣe owó Èkó níṣekúṣe kò dára rárá. ṣé ẹ rántí pé bàbá Lateef Jákàndé ti sọ nígbà yìí wọn pé Tinubu ló gbé òṣèlú àbẹ̀tẹ́lẹ̀ àti owó wọnú òṣèlú Nàìjíríà. gbogbo èyí ni ọkọ mi bá Tinubu jà sí tí wọ́n fi dọ̀tá, tó sì jẹ́ pé nítorí ẹ̀ ni wọ́n ṣe fi májèlé pa ọkọ mi. àwọn ọmọlẹ́yìn Tinubu àwọn ló ṣiṣẹ́ yẹn ní inú kílọ̀bù wọn kan tí wọ́n jọ wà lẹ́kọ̀ọ́ ni wọ́n ti fi májèlé sínú ọtí fún ọkọ mi. èyí dá mi lójú torí mo ní ẹ̀rí mi lọ́wọ́. gbogbo owó àti ẹ̀tọ́ tó yẹ kí n máa gbà gẹ́gẹ́ bí igbákejì gómìnà tẹ́lẹ̀ ni Tinubu pàṣẹ pé wọn gbọ́dọ̀ fún mi. kódà ó ṣe é débi pé ó ní wọn gbọ́dọ̀ rí mi gẹ́gẹ́ bí igbákejì gómìnà tẹ́lẹ̀, tó sì sọ fáwọn gómìnà tó ń jẹ lẹ́kọ̀ọ́ lẹ́yìn ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ máa yẹ̀yẹ́ mi ni. àsìkò kan tiẹ̀ wà tí wọ́n fẹ́ bá wa parí ìjà, tí wọ́n rán àwọn tó súnmọ́ sí i láti bẹ̀rẹ̀ pé ká parí ìjà, ṣùgbọ́n ọ̀kan lára àwọn ẹni náà padà wá sọ fún mi pé kí n gbàgbé pé ìjà mi àti Tinubu lè parí. ó ní nígbà táwọn sọ̀rọ̀ mi fún un, ìbéèrè tó béèrè lọ́wọ́ àwọn ni pé ṣé mo ṣì wà láyé ni, ṣé ẹ̀yin náà gbọ́ irú ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀, ṣé èmi ṣì wà láyé? kò sí nǹkan tí kò ṣe láti gbẹ̀mí mi láti ọdún yìí. ṣé ẹni tí kò lẹ́mìí ìdáríjì bẹ́ẹ̀ tó ń lépa mi kiri láì tí ì di ààrẹ, ìwà mi mo máa jẹ́ kó ṣe ààrẹ lé mi lórí bí agbára bá dọ́wọ́ ẹ̀. yàtọ̀ sí gbogbo èyí o, èmi ò tiẹ̀ gbàgbọ́ pé Tinubu jáwé olúborí. àwọn nǹkan sì wà tó ṣókùnkùn nípa bí wọ́n ṣe ló jáwé olúborí, nítorí báwo làwọn èèyàn yóò tún ṣe dìbò fẹ́ni tí ìpolongo ẹ̀kú wú wọn lórí tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ tún bà Nàìjíríà jẹ́. ṣe é rí i pé ejò lọ́wọ́ nú. látìgbà tí Alhaja Sinatu ti bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ yìí, ètò ti di ariwo ńlá sígboro. Tinubu kò tíì fèsì, bẹ́ẹ̀ làwọn agbẹnusọ ẹ̀ náà kò tíì fèsì títí dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí tán.